lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mo gbadura ni oruko Jesu ti Nasareti aye re anetuma amen agbara lati orun wa o ma gba eto e fun o amen loruko oluwa o ma gbeto re fun o amen agbara to fi gbeto re o ya gba amen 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 gba adura amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Cry Golden Church Land of Reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan gugu eyan e tun jade e ma bo oyo alaafi e ku alejo baba sebi oba de iso de alagbara nla to ma dilu oyo ta gbegbe titi ti aye raye seto lati ku alawa iran lowo la to ke wa ma so kale pelu owo agbara la olorun igbe baba sebi oba to jise ati agbara ase ti o yi pada tani gbagbo to ngbo mi mo pa ni ase ohun ti aye gba lowo re ti o je ki kan balance ni oruko Jesu o ya gba pada amen eyin te fe gba nkan kan te fe gba eto yin eyin ti aye gba nkan kan lowo yin yala loju orun aboju ala aboju aye abo fagbara gba lowo re eyin la ran mi si ni asale mo duo bi woli ti aran ani apostoli ti aran si iran ti awaye ni oruko oluwa to daye ati orun eto re ni o ya gba amen loruko oluwa to daye ati orun o ya ma gba amen gba amen gba amen gba amen gba amen gba amen o ya gba amen ki dede da fun eniyan awon to de gba nkan lowo eyan won fe da pada so agbara na lo fi gba pada lowo awon ti o gba koda ni igbati esteri to fe gba eto lowo oba eto to fe gba yi okan esteri okan egbon re modekai ani okan gbogbo omo israeli to wa susani sugbon ase oba ni agbara ofin re o de ni agbara ti o ba ti to akoko to ye ki esteri ko yo jusi kabiyesi to ba danwo to ba ni kan lo beri e won lo be na ni be ni ko se ti o mo ba to ba lase ko ye kuku so mo ilu yen tere abi se beru ni sugbon ase wa ni afin oba iru omo ilu to ko je ti o ba ti iranse si kona pa ase ko si ayaba na to laya abi to tobe lati wo afin lo now won de ti gbe ofin jade e to je pe won fe fi run gbogbo omo ilu won pata ni ile na o de ni iye ojo ti won ni lati lu boya kabiyesi o ti ile ranse si to di pe yo takoko na ke lo fe se yin ti o se na ni wi pe ko tete gbe igbese kankan lati lo ba oba kini o se ko to lori oba eto yen de nbe lowo oba ko de ti to ojo na ti kabiyesi o ranse si ke lo se e ja wo ewe mimo ka won to sele ninu ewe esteri ni ori ikerin a wo ese kedogun ati ikerede ni ogun kilowi
Now, Esteli wa ranse oni kan lo ba Mordekai kan so fun pe yes lo pe awon ju ti a le ri ni Susani jo ise te ran mi ni agbara eni ti o ba je ru se yi ko gboro je eyan lasan ise to lagbara ni en ti o ba je ru se yi o di amore ti o ba fe fi emi esofo ti o ba fe kan ge ori ohun ti o ba fe kan fo urubo yo gba adura gidi yo de di amore e to kan yin la dua emi na ni yoju si a kabiyesi eyin lo ke lo gba we yes ki eyin si ma gba we fun mi e lo gba we ko ra yin jo e lo gba we gba dua fun mi yes ki eyin ma se jeun e ma jeun ba e le jeun fojo meta ti se ba le ja gbogbo emi lo sinu yes meni ki eyin ki o ma se mu e ma mu kankan awe biribiri fojo meta le gba yes ni jo meta to so toru aha to so toru le fi gba we na emi pelu ati awon iranse binrin mi yo gba we be gege ati iranse binrin mi awa na o gba we be gege beni emi o wo ile toba lo emi o wa wole toba lo ti o lodi si ofin ti o lodi si ofin o fe se nton lodi o fe se nton lodi si ofin ki lo se o fe wole si afin oba o fe lo bere lowo oluwa o lowo oluwa re ti se kabiyesi o to le mu emi lo ah besi ni amani ti pari se patapata sugbon o fe ja fun emi ilu re o setan lati fi emi re lele lati lo sugbon ko to lo lati gba eton layi fara ilu re oni kan lo sinu awe ati adura ki won lo bere e gbo mi gbogbo eniyan awa ninu awe ati adura ala adota ojo o lo lowo loni lopo meji beni iwo na ni eto lati bere fun eto re iwo na le bere fun eto re bi iwo ba gba we mi gbadura mo de wa ninu awe ti oluwa palase mo ni oro ofe ati bere tori pe esteri o bere fun Mordekai o bere fun gbogbo ara ilu re oja fun emi won o de gba emi won la mo kede saye re bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro eto re o ma gba amen je nso kini kan fun awon to ba gba nkan lowo eyan won o ki fe release e ti eni kan ba ti lepa emi lati gba emi dije iru eni be nigba te eyan ba fe se ohunkohun emi ma nlo fun emi ni emi ma nlo fun emi won ja ijakade ni sugbon igi to ri sile so mo pe o papa mu emi lo o papa mu emi lo be ni emi ni ija ni to ba fe gba ohunkohun lowo en to gba lowo re bo ba fe gba ipo lowo en to gba lowo re en to gboko lowo re en to gba se lowo re to ba fe gba pada o mura ni o tori pe o na o fe release e o ti do mo ipo da a fi da e gbo mi gbogbo eniyan gbogbo ti aye gba lowo e to fe gba pada ti ami re ba ni tumo nibi to wa loruko Jesu o ya gba amen oh my god o ya gba amen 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 mama kan se testimony e o ni omo ohun ohun ati ore ohun won jo lo sile ibi ta o ti gbadura nigba tan debe won wa so iran fun omo ohun loju ore ohun iru omo to je iru ogo to gbe waye now e mo kan to sele ore yen o de lo aluma koro yin o de lo agbara miran lati gba irawo omo yen o de bere si lo irawo na de koja so mo ti e o transfer si ara won omo ile ko kan mo we mo lekan na opolo e dada ben pe ojo ba ko mo we mo e kan daru te ba ran ni se meta o ma je yo kan agbagbe meji be ni owo ti wa ye be ni aya fi gba ti won fi ara won sile ti won gba awe ti won gba dura ti won gba awe ti won gba dura ti won gba awe ti won gba dura nigba na lo lohun to gba fun omo na pada
ore sese wa jewo iru ore ajo to rin lori omo yin adua ni adua to gbona awe to le awe rorun lati gba sugbon awon to ba fe je eyan iru won mo nfi agbara gba ni iru won mo nfi ara o sile lati gba ni to mo pe adua na pa kristiani lati kini o lati bori adua na pa kristiani lati goke adua na pa kristiani lati ba olorun ni be ni to ba le gbadura o ma wa ni anoda re to ba gbadura de bi kan wa wa ni bi kan e to gaju bi to wa tele ni inu emi e gbo mi bi iwo ba gbagbo ni oruko oluwa to da aye ati orun ni mo gbe pa ni ase iti aye gba lowo re loruko jesu o ya gba pada amen ya ma gba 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 o ya gba amen leyin igba ti esteri gba we to gbadura to mo pe ina olorun ti wa lara o o mo pe o ti ku o leyan lasan o mo pe oju rere ti de o mo pe anu ti fohun o mo pa gbara olorun ti gbe won wo o mo pe owo olorun wa lara ohun o de jade lo e ja wo ni ori karun iwe esteri kan na e ka ese kini ati ese keji kilo wi o si se ni joketa ni esteri wa so ayabare esteri wa wa so ayabare o si duro ni agbala ile oba ti o wa ninu o de wa lo si ipalo oba to wa ninu ninu agbala re ibe ro lo joko si yes lo gangan ile oba oba si joko lori ite ijoba re ni ile oba now oba wa ni orun wa ile oba o wa wa lori ite gangan won face ara won yes ti o koju si enu ona yes o si se nigba ti a ba ri esteri ayaba duro ni agbala nigba to ma ri esteri ayaba ninu agbala e mo kan to sele loju ese ibinu lo ye ko ru boju e yes amo ki lo sele o si ri ori ofe loju re ori ori o madiana kanda brina ya ibo le to re wa ti aye ti gbese le ta gbese le loruko jesu o ma ri ori ofe gba amen ori ofe lati gba e to re pada lowo okun lowo obin lowo omode lowo agba lowo ijoba lowo egbe lowo igbimo lowo ara lowo oyibo lowo eyan dudu ibi kibi ti eto re ba wa ore ofe lati gba pada o ya ma gba bayi amen loruko lo o ya gba amen o ya gba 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 yi jado pe o go sita olo gbala jagomolo ori aya la ma pa hallelujah loruko oluwa to daye ati orun o ya gba pada amen o ya ma gba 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 amen solomoni agbara dua lo fi gba ipo oba re pada lowo egbon re to ti joba life le ye agbara dua lo fi gba pada pelu awon iko olorun alaye bo ba fe gba ohun pada lowo en to gba lowo re o gboro je alagbara ninu emi o gboro je aladura e lo fi ri gba pada amo mo duro bi woli olorun alaye mo soro bi woli olorun alaye o ya gba eto re pada amen o ya ma gba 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 o ya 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 gba amen mo gbagbe mose ni igba ti won ma gbe oju odo ni won ti gbe oju odo ni won ti gbe won de gbe wa afi lo tori pe omo yen je arewa ma gbo mi dada omo na mama to bi omo wa ngboro sugbon ninu adua gbigba ninu awe gbigba o je mo ipe nigba tan ma gba olutoju won ri olutoju mi igba iya mose na ni won lo locate to wa fun omo re ni omu awon adua kan be adua bami ni iru awon adura won yi omo n waye papa ninu adura ati awe adota ojo ta waye adura majemu ni ti eniyan ba di amure daada to ba le baware ninu adura yi to ba le follow awon programs won ye to ba le tele awon ase to wa ninu re dandan ni ko ni testimony
bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi do wa ni testimony amen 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 lola lagbara olorun mo ma tesiwaju ninu adura yi lati gba eto eniyan pada a ma gba ni apata eyi te wa lapata e get ready e get ready online ma lagbara a o gbadura ibi kibi ti eto re ba ha mo agbara olorun se tan lati gba fun so fe gbe to fe gba eto e so fun aburo e to fe gba eto e so fun mo e to fe gba eto e ka jo pade ni apata laaro be ni to ba ti kuro nbe a nlo si soka the same prayer yen a ma gba nbe ta ba kuro nbe oya a nlo si olunloyo a to gbadura yen be ni adura yen a ma gba a o to wa gba papa ta ba de headquarters ni ojo Wednesday e gbo mi dada oluwa to ran mi nise oluwa to ran mi nise oluwa to ran mi nise mo pe ni oruko oluwa eto re o ya ko gba fo oluko jo wa gba eto re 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 a gbo ya awon eyan to ye ko wa ni ipo kan amo elegbe won awon to lagbara ju won lo awon to gbon ju won lo won ti gba lowo won a wa ma wo ipo na oke a ma baje a ma wo ipo na oke a ma baje se en to wa be so lo fe release e fun eni en ti logo re so fe release e fun eni en ti lo opo re so fe release e fun eni en ti lo ola re so fe iwo lo fa agbara gba adura lo ngba agbara o ki gba wo e koko wo na bo se gbadura ninu adura ta fe gba bayi e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro agbara nla lati orun wa o ya ko gbeto re fun o amen o ya gba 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 amen o adura amen yes oluwa wa amen gbogbo eyan e to jade e ma bo oyo alami e fu alejo baba se bi oba de iso de agbara nla to ma bi lu oyo ta gbegbe titi ti ayera ye se to lati ku ala wa iran lowo la to ke wa ma so kale pelu owo agbara la olorun igbe baba se bi oba to nsise ma ti se ya nunu aye oni pojipo o de o mo lu oyo alaafin wa o gbogbo eniyan tu ya ye jade e ma bo ni na di golu grammar school ilu ayo nibi soja lagbara lodi di ojo meta gbako bere latojo Wednesday 20 Thursday 21 ati Friday 22 osu ta wa yi soje mbere la go mere ro le lojo meta ta iran lowo to nilo la to ke wa fun itu sile idande aluya aseyori atagbega ni gbogbo ona apostle samo mustafa jebi baba se bi aba atawon woni kankankan lo nbo ni bi soje yi o oyo for Christ 2021 go bale wa daju daju won ma celebrate e lodun igbebe ehn mo gbadura fun gbogbo eda to n gbo mi loruko jesu orun ma gbeto re fun o amen ah alagbara to fi pa gba eto re loruko jesu orun gba pada fun o amen ti o ba gbagbo ti o ba le ra mi se loruko jesu orun gbeto re fun o amen mama baba sare pariwo oluwa gbeto mi fun mi lowo alagbara to fi eto mi pa ma to fi eto mi pa mi loju oluwa gba fun mi sare dura oruko jesu oruko jesu oruko jesu emi mi mo Ala ya la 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 la
dada orun peto re fun to ba ra mi se ti won ba je ko ra mi meje se loruko Jesu orun de ko lo re pada amen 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 loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi alarun to po ni pa ti agbara ri ami se nibi to wa mo pa lase alagbara to gba eto re loruko Jesu ti nasare o ya ko release pada amen a second lo ma farahan a second lo ma kolu to ma release by fire by force tori pe ko fe fi sile sugbon mo duro bi woli olorun alaye pelu ipa ti agbara olorun eto re yen orun gba fun o amen ah bibeli ma pe o tolu ngba tolu wa da iko lo si o ni pada pe se lo da be npe won laala opolopo eyan nbe se pe eto baba re nigba ti baba ku elomina de gbese le omo de je iya be si ni elomina de je ogo ati eto baba re popo imiran mo imiran o de mo ani eto re nbe nbi kan loruko Oluwa orun ko gba fun amen loruko Jesu orun ko gba fun amen mo gba dua fun enikan ni bi odun melo kan seyin leyin adua to gba oni baba ohun ti ku lati odun bi mejo seyin be ni won fe sanwo ilewe ko ri san titi won fi withdraw e kuro ni ilewe to lo kose leyin igba to kose to se freedom ko rowo ni se o bere si ngba ru kaakiri sugbon leyin adura egbon baba re pe nje nje omo pe mo baba re ti e kole seko o lohun o mo o lo kole seko o de gbe lo seko o lo da ile e pada fun ebi mi iru ilewo ni won lori list fun omo yen ase odidi flat merin ni baba yen ko meji sale meji loke omo de run pa e kan to ma gbowo ile bayi ite yi pada ni egbo mi ani eto re wa bi kan kiki ko gbagbo ni mo pa ni ase agbara Israel o ya ko gba eto re fun amen o ya ma gba amen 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 dara fun o amen Jesu Oluwa wa amen la gbara Olorun lola a ma wa ni apata la go meje laaro la o ti bere a o de pari ni ago mewa be ni kete ta ba kuro nbe a ma ma lo si a soka a ma wa ni soka lago mejila lagbara Olorun ta ba ko soka a ma lo si olu loyo gbomi ko ndede da fun yan sugbon Olorun nbe ti mo da won adura loruko Jesu Olorun ti da won adura o ma da won adura re amen o ma gbo adura re loruko Jesu amen wa de ri yanu amen a ma pade ni olu loyo latago meta la o ti wa nbe ta o de jo gbadura mo mo pe gbo eto re ni ti won tin promise ti won de fail e loruko Jesu won ma release e fun o amen won ma release e fun o amen ni won release e fun o amen wa de se bi oba amen o de dara fun o amen number yi ni ko pe si fun ebe adura tabi ibere 0704178-0219 send the message so le 0808208888 loruko Jesu wa ri anugba amen won lo ba fi si olokan lati support the program yi ko number sile 30 3267 0285 bo le kan si 30 3267 0285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu wa ri anugba amen loruko Jesu wa ri anugba amen olorun abe owo amen wa ri yanu amen gbogbo se support ise ranse yi eyin te support ise yi olorun mi gbogbo ju mi soke loruko Jesu fi anu be won wo amen ba e to won fun won amen wa re to re gba amen wa re to re gba amen iwo to fe se ti o ti isagbara olorun ti mo nsin loruko Jesu o ma lana fun o amen ona re alla amen ona re alla amen ona re alla amen ona re alla amen wa ruju re olorun wa ri teniyan amen wa ara anu gba amen lo dara fun o owo olorun awa ori amen ko awa ori amen wa de se bi oba amen Yeah.
apere agbon yen mo ya si mo orun ko ya si mi mo amen ah orun ko ya si mi mo amen gbara tin be na jesus ko wonu e amen ya gbagbara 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 oya ba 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 abo orun ko da lori e amen o ni gbawode o de dara fun o jesus oluwa wa amen e ma gbagbe eyin te wa loyo pe isoji alagbara yen o n kalekun be ni lojo wednesday lagbara olorun la ma wa ni oyo wednesday thursday and friday la o fi wa ni oyo lati gbadura isoji la olojo meta gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro wa ri anugba amen o de dara fun o jesus oluwa wa amen tayo tayo ni ko wi pe emi gangan le ri kan gbo eyan e tun jade e ma bo oyo alaafi e fu alejo baba se bi oba de isoji alagbara nla to ma bi lu oyo ta gbegbe titi ti Seton lati ku alawa iranlowo la toke wa ma so kale pelu owo agbara la Olorun ipe baba se bi oba to nsi se ati se yanunu aye oni pojupo ode